الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. لأن أراكم كأكي وبعد أكي وساكي أدوى ملأ wọn á ní sí òsì ó ní àsìkò yẹn ti ṣe díẹ̀ tó ń pè mí rí nípa òwò kan tí wọ́n gbé wá tí wọ́n sì ń lọ́gun rẹ̀ tántánta wípé káwọn náà kópa ń bẹ̀ nítorí pé ó lérè gọbọi lórí àwọn sì ti lọ sílé iṣẹ́ àwọn èèyàn yìí àwọn ti gba gbogbo òwe táwọn bùkátà láti fọwọ́ sí fi hàn báwọn náà ti darapọ̀ mọ́ ẹnìkan náà àwọn wá táwọn lólobó pé káwọn ó pè wò káwọn ṣàlàyé ń táwọn gbọ́ nípa òwò yìí tẹ̀sìn Islam faramọ́ àbí ọ̀faramọ́ wọn á ní lọ́jọ́ náà lọ́hùn wọn dáhùn lọ́hùn pé kọ̀tọ́ àwọn ò gbọ́dọ̀ dára mọ́ àwọn ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ lóòótọ́ lọ́jọ́ yẹn ọba àwọn lọ́kàn jẹ́ ọkàn àwọn gbọgbẹ́ lẹ́yìn gbogbo ìyànjú táwọn ti gbà lẹ́yìn gbogbo wàhálà táwọn ti ṣe wọ́n á sọ pé kíní yọ ọ̀tọ̀ tọ́ àwọn sábà ká mú kí àwọn dúpẹ́ fún Allahu bá wọn gbọ́rọ̀ ẹni táwọn ń sọ ó ti di bá mi báyìí ẹlòmíì ti kú ẹlòmíì ó ti ya nǹkan tí ò da ẹlòmíì ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run wọ́n ní lórí kíni wọ́n ní lílànà ní kíní yóò lànà gbàtí ó lànà ibi tó gbẹ́ lómi dé ó ti wá ń sáré ẹlòmíì ń bẹ lórí ìdùbúlẹ̀ àárẹ̀ wọn ò mọ̀ bí ó yè ní bí ò ní yè wọ́n á ní kíni kan náà ó ní wọ́n pè ní Cbex. Cbex. Mo ní Allah ràn yín lọ́wọ́ ọ̀rọ̀ yín láti gbọ́ gbà arákùnrin gbọ́rọ̀ mọ́ mi lẹ́nu táwọn ọba gbọ́ gbà níbo làwọn ọba wà lọ́nà ó lè mọ̀ èmi ọmọ bíi tẹ́ ẹ bá wà ó ní àwọn dúpẹ́ kò wá pẹ́ èmi náà fúnra mi wá ṣèwádìí ti lọ ìgbà tí wọn á rí mo rí pé ọkùnrin yẹn kò jáwé sóbì ó ti ṣe rí gángan nù síbẹ̀ sí ọ̀làna máwọn èèyàn lórí ntí ó ṣẹlẹ̀ ọkọjá bó ṣe ròyìn nígbà tí àwọn ẹni tí wọ́n tẹnu bọ̀ ròyìn lórí social media ń ròyìn wàhálà ẹ̀rọ Allahu báyìí tó kí ṣe nǹkan tuntun ẹkẹlẹ máa pèrọ ló kọkan ẹ máa dára sí rọ lóyìnbó àwọn ọ̀rọ̀ burúkú òfin ṣẹ̀ríà sọ wípé al-ibratu bil-ma'ani la bil-alfadhi wal-mabani níta nílò oníkéńtẹ pè ló kọ tí ń dáhùn kí ni túmọ̀ rẹ̀ kí ni tó kó sínú gbogbo kọ̀ọ̀rọ̀ kan gbogbo à ń dára sí rọ à ń jáwé sóbì irọ́ gidi lásán ni lábẹ́ òfin ṣẹ̀ríà kí ni tí ó kó sínú ṣàlàyé fún wa torí pé ńgbà tó bá ṣàlàyé fún wa àwọn àgbè sórí òṣùwọ̀n ṣẹ̀ríà sọ́tọ̀ àbí ọ̀tọ̀ tẹ́ bá ti mọ̀ kọ́tọ́ àbùrọ̀ sọ pé kọ̀tọ̀ tẹ́ bá sì mọ̀ pé kọ̀tọ̀ àbùrọ̀ sọ pé kọ́tọ̀ nítorí pé ẹ̀kọ́ tá a kọ́ nípa òfin Allah ni ẹ̀kọ́ ń pa òfin Allah làwa kọ́ so tó bá tọ́ a ní tá a fi ṣèwádìí tá a fi mọ̀ kọ́tọ́ tí o bá sì tọ́ ani tá a fi ṣèwádìí tá a fi mọ̀ púpọ̀ tọ̀ tó kò bùkátà pé kí àwọn kan wá kóra wọn jáde kó máa tara wọn dànù kó máa ṣì àwọn èèyàn lọ́nà pé gbogbo nǹkan tuntun tó bá dé àwọn fẹ́ káwọn èèyàn àwọn náà láǹfààní láti jàǹfààní rẹ̀ ok mẹ́sẹ̀ jàǹfààní rẹ̀ náà ló lè lana mọ́ wọn lórí lẹ́yìn náà èyí tó lana láyé o ọ̀sẹ̀ pẹrẹ lẹ́gbẹ̀ẹ́ tó padà lana mọ́ wọn lórí tọ́ba di lọ́la gbẹ̀ndà kìíyà
ìwọ tó wá sí wọn lọ́nà tó lè dúró tì wọn láyé ń bí gan ọ̀pọ̀lọpọ̀ tá ti sọ pọ́tọ́ ọ̀tọ̀ àwọn náà tún jáde pé kọ̀tọ́ mọ́ ńgbà tó lana ó sì lè yí pọ́tọ́ lánàá tó tún ní kọ̀tọ́ lónìí ọ̀dájú pé àwọn ẹni tán wà lù kàn wọn lè gbèrú rẹ̀ wá pọ́n tún fi tàn yín jẹ mọ́ àfẹni tó bá sún àsùn péye ìlú yìí la wà ìlú yìí ń bẹnu tí síbẹ̀sì yìí wọ̀ ọ́ àmọ́kọ̀ mi lọ́ọ́ bá wọlé sẹ́mi pé àwọn ń pè ní sokúndogójì ń gbà à ń sọ pé ẹ̀ gbọ́dọ̀ ṣe à ń sọ pé kọ̀tọ́ rìbá ni wọ́n ń ta àwọn èèyàn jẹ owó epo ní owó kíníkan ní wọ́n ní tó bá ti kówó kan síbẹ̀ yóò dì lọ́pọ̀ ntí síbẹ̀sì yìí náà túmọ̀ sí wọ́n ní kó 100 million wá ó fi gba 200 million ẹ dákúta ni òfowó kò sẹ́ni tí òfowó nílùú yìí nígbà tí wọ́n kó débì táwọn pariwo ń gbà pé kọ̀tọ́ àìmọye kútúbà jùmọ̀ àtàsí àìmọye ìdánilẹ́kọ̀ọ́ àáfàá mi ìgbà tó gbọ́ gbogbo nǹkan tẹ́lẹ̀ òní máa le ńgbọ̀ lana ńkọ́ tọ́ lana máwọn náà lórí kálukú sẹ́nu sẹ́ńpẹ́ kò sí ètò tó lè dún mọ́ mo tún wá tọ́ wọn pé ẹ sọ̀rọ̀ mọ́ni tẹ́bẹ̀ lọ́tọ́ ẹlòmíì talé ọlọ́fíta títa là ń pè torí pé rìbá ni ẹlòmíì ta tipa ẹni tí wọ́n gbélé fún pé máa bá ń kọ́ máa bá ń mójútó ọ̀tálẹ́ olé lérò pé tó bá di ìlọ́po tó gún bá dogójì òun kọ́ jù bẹ́ẹ̀ lọ fún wa ṣebí ń gbà wọn ẹ mọ iye èèyàn tá gbé lọ hospital lẹ́yìn ẹ mọ iye èèyàn tó ti dára sáré àrùn kan tiẹ̀ wá wọ̀ ló ń gbà náà àrùn máa sọ̀ká ni ẹ bá ti ní ìyàwó kan máa sọ ní gbàgbàgbà ta ni ń bá sọ̀rọ̀ báwa ń jẹun tí wọ́n kó sí lórí ni torí di eléyìí kéèyàn gbọ́rọ̀ kò sí tó dáa tó tó bá sọ pé kíní yọ ọ̀tọ̀ jìnnà sí irú ẹ̀ náà ní dáńgbé báńkì Islam rìbá gidi so irú rẹ̀ náà ní kówó wá tó bá kó wá owó rẹ̀ ó di lọ́pọ̀ iná ní síbẹ̀ ẹ pé ló kọ yòówù tó bá wù ẹ̀yin ẹgbẹ́ wa ká gbé lórí òṣùwọ̀n ṣẹ̀ríà ẹni títí ẹ lana má lórí láyé oore lolúwa ṣe fún ọ tó bá jẹ́ mùsùlùmí sẹ́wọ̀n pé yóò túba kò sì ní padà sídìí rẹ̀ má láéláé báwo wá ní tàwọn ẹni tó kó di lọ́la kìyàmà kó tó lana ìwọ tó ṣì wọn lọ́nà só lè dúró tì wọ́n má olú ẹlẹ́dàá kọ́mọ́sí wa lásì ní lọ́nà o bá a bá ti gbọ́ àwọn ẹni tó mọ̀ nípa ẹ̀sìn Islam àwọn tó mọ̀ nípa òfin rẹ̀ àwọn tí òfin kó bọ́yọ̀ torí pé àwọn tó sọ fún ikọ́ tọ́tọ́ wọ́n láǹfààní kàtọ́ ń ṣe bẹ́ẹ̀ wọ́n láǹfààní kàtọ́ ń rí bẹ́ẹ̀ inú kó jẹ́ pé ọ̀nà tó ń ti ń rí jẹ pàtó nù àbí kó sì jẹ́ pé kì í sọ̀nà títí ń rí jẹ pàtó nù àmọ́ ń rà lékún láti rẹ̀ sọ àwọn ni wọ́n máa tàn yín jẹ tí wọ́n máa sọ pé kinní kan tọ́ ntí ọ̀tọ̀ wọn lọ tọ́ kárántì ìjọ tó ló gbé wa dìde ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين قلوا أداكم ما جاء سيبلاي ما جاء صفو للا بند القيامة أبي الله فواني توفو ناسي قلوا ألدا كتب بيوان ديدي وما جاكم أيادين توتو في صفو ما لاي لاي قلوا ألدا كبا تولي لدي واسي أواني تيما gbégbékúgbé wọlé eléyìí tó ṣe pé yọ bàtà àwọn èèyàn jẹ́ Olúwa má jẹ́ wọn rọ́nà wọlé má Olúwa kó ṣàánú wa ní kọ̀kọ̀ àti ní gbangba subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.